tí o bá fẹ́ pe àwọn ìyá mi jáde. Àwọn ìyá yín àbáwọn ìyá wa. Ìwúrà àwọn ìyá wa ìyá mi ni. Ṣé ìwọ tí ìdára wọn tán? Ṣé rẹ̀ máa dára yín kí n gbà? Tí ìwọ náà bá fẹ́ dára wọn ní ọkọ gbọ́n tí mo fẹ́ sọ fún ọ báyìí tí o bá fẹ́ pè wọ́n jáde tó fẹ́ gba nǹkan lọ́wọ́ wọn gbọ́n bí n bá ṣe wí nǹkan tí n sọ yìí ni ó ṣe máa sọ yẹn jáde o. Ni mo lè rí wọn kọ́ fọkàn ara rẹ balẹ̀ mo wà níbi torí wọ́n ti dá mi mọ̀ kò sí nǹkan kan tí wọ́n fi ṣe ọ́. Gbọ́ mi dáadáa o ohun tí mo bá sọ yìí n lọ́ fi pè wọ́n jáde o. Ọmọ ìwé tẹ̀lé mi tí n bá ti sọ ní ọ̀ṣọ́ o. Ìbà ẹ̀yin ìyá mi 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 o Paso. Sọmọ ìgbádùn báyìí. Sọmọ yìí gbádùn ọ. Sọmọ yìí gbádùn yàrá bí ọ. Àtàpàjòrí. Àtàpàjòrí ìwọ̀n kíá. Àtẹ̀dọ́jọ́ kan. Àtẹ̀dọ́jọ́ kan yẹn Paso. A ti fún jòróró ọ̀gàdàta. A ti fún jòróró gàlàǹtà o. Ara Paso. Ó dà pé ìrẹ̀ ti fẹ́ bu. Ó dà pé ìrẹ̀ ti fẹ́ bu Paso àbí. Àgbàfá. Àgbàfá. Ṣó gbádùn. Ṣó gbádùn bá ń yọ. Ṣó gbádùn bá ń yọ. Ṣé ọ̀gbọ́n tí ń sọ ni? Ṣó ọgbọ́n tí mo ń sọ ni. Mo mọ dáná ó Paso. Ṣé nǹkan ti ṣe mí báyìí? Ṣé nǹkan ò dẹ̀ ti ṣe mí báyìí ó Paso àbí? Orí ẹ̀ ti burú. Èyí ẹ̀ ti burú. Ṣó gbádùn. Èyí rẹ̀ ti burú. Àṣọ gbádùn kí ló ń ṣe ẹ́? Àgbàfá. Àgbàfá. Kí àwọn ìyá mọ́ o.